ń fa awuyewuye oyè jíjẹ láàrin àwọn ọmọọba Àwùjalẹ̀ lórí ẹni tí ọba tọ́ sí. àlàyé rèé o, ẹ wá gbọ́. àtẹ̀jáde kan tí arákùnrin kan fi sórí ẹ̀rọ ayélujára nípa àwọn tó lè jẹ ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú ti ń dá họ́wùhọ́wù sílẹ̀ báyìí o. báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́ ni ìbéèrè yín àbí wọ́n là á hàn yín. láìpẹ́ yìí ni ọ̀gbẹ́ni kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ládìípọ̀ Adéòkun fi àkọsílẹ̀ kan sí orí ẹ̀rọ ayélujára nípa ìlànà jíjẹ ọba Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. ohun tí ó ń sọ ni pé àwọn mẹ́rin tí òun dárúkọ ni wọ́n lẹ́tọ̀ọ́ sí àpèrè náà. àwọn orúkọ tó dákọ kò mú orúkọ ìdílé Adéyẹmí kún ló mú kí àwọn ìdílé Adéyẹmí tí wọ́n ní bàbá àwọn ní àkọ́bí Aníkìláyà lórí oyè ó sọ̀rọ̀ síta pé kó padà ó dòódì o. òdì àdáni kó yí kíní ọ̀hún padà. kódà òdì aṣọ ni kò gbọ́dọ̀ wọ̀ lẹ́wù láéláé o. ẹbí Adéyẹmí tó jẹ́ ọ̀kan lára ìdílé tó wà lábẹ́ Aníkìláyà gbé ohùn sókè pé àwọn ni àkọ́bí o. èéṣe tí arákùnrin náà lọ ń dáhùn orúkọ eléyìí tó lòdì sí òfin àti ìlànà ilẹ̀ Ìjẹ̀bú. àmọ́ ṣá o, nínú ọ̀rọ̀ tiẹ̀ ọ̀gbẹ́ni Adéòkun ṣàlàyé pé ìwé ìtàn àkọsílẹ̀ kan tí wọ́n pín níbi ètò ìwúyè ọ̀kan lára àwọn ọmọ ìdílé Adéyẹmí kan náà lòun ti rí i tí òun fi àkọsílẹ̀ eléyìí tí òun fi sójú òpó ayélujára. àwọn ẹbí Adéyẹmí ti ní ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o, kí wọ́n má ṣe da orí ìtàn kodò nítorí ọjọ́ iwájú o. alàgbà Adéyẹmí Aníkìláyà tó sọ̀rọ̀ lórúkọ ẹbí Adéyẹmí sọ fún iléeṣẹ́ àròyìn pé ọmọ mẹ́ta ni Aníkìláyà bí lẹ́yìn tó gorí àpèrè Àwùjalẹ̀. àwọn mẹ́ta yìí ni wọ́n sì lẹ́tọ̀ọ́ láti fi ọwọ́ sọ̀yà pé àwọn ni ọba dídùn jíjẹ ló tọ́ sí. àwọn mẹ́ta ọ̀hún ni Adéyẹmí, Ọ̀gbágbá àti Adémọ́lú o. ó ṣàlàyé síwájú sí i pé lóòótọ́ ọmọ pọ̀ tí Aníkìláyà bí kó tó jọba, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà ọba jíjẹ nílẹ̀ Ìjẹ̀bú kò lè jẹ́ kí wọ́n jọba o, nítorí pé kò sí agbára yẹn nínú ẹ̀jẹ̀ wọn kí wọ́n yà wábi gbà. kí ni yóò ṣẹlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí o? sáwọn ọmọ tí ọba Àwùjalẹ̀ ti bí kó tó di pé ó jọba ṣé wọ́n gbà páwọn ò lẹ́tọ̀ọ́ sọ́ba jíjẹ? ẹ máa tẹ̀lé kànnì Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílẹ̀ Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. ẹ máa bá wa fẹ́ràn rẹ̀, ẹ máa bá wa fi èròǹgbà yín sábàlá àríwísí. Imam Abdulwaheed ló ti jábọ̀ ròyìn láti ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.